Jòhánù orí 16. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín kí a má bàa mú yín kọsẹ̀. Wọn yóò yọ yín kúrò nínú sínágọ́gù, àní àkókò ń bọ̀ tí ẹnikẹ́ni tí ó bá pa yín yóò rò pé òun ń ṣe iṣẹ́ ìsìn fún Ọlọ́run. Nǹkan wọ̀nyí ni wọn yóò sì ṣe nítorí tí wọn kò mọ Bàbá, wọn kò sì mọ̀ mí. Ṣùgbọ́n nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín pé nígbà tí wákàtí wọn bá dé, kí ẹ lè rántí wọn pé mo ti wí fún yín. Ṣùgbọ́n èmi kò sọ nǹkan wọ̀nyí fún yín láti ìpilẹ̀ṣẹ̀ wá, nítorí mo wà pẹ̀lú yín. Ṣùgbọ́n nísinsìnyí èmi ń lọ sọ́dọ̀ ẹni tí ó rán mi. Kò sì sí ẹnìkan nínú yín tí ó bi mí léèrè pé níbo ni ìwọ ń lọ. Ṣùgbọ́n nítorí mo sọ nǹkan wọ̀nyí fún yín, ìbìnújẹ́ kún ọkàn yín. Ṣùgbọ́n òtítọ́ ni èmi ń sọ fún yín. Àǹfààní ni yóò jẹ́ fún yín bí èmi bá lọ. Nítorí bí èmi kò bá lọ, olùtùnú kì yóò tọ̀ yín wá. Ṣùgbọ́n bí mo bá lọ, èmi yóò rán sí yín. Nígbà tí òun bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Ní ti ẹ̀ṣẹ̀ nítorí wọn kò gbà mí gbọ́. Ní ti òdodo nítorí èmi ń lọ sọ́dọ̀ Bàbá, ẹ̀yin kò sì rí mi mọ́. Ní ti ìdájọ́ nítorí tí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun, àní ẹ̀mí òtítọ́ ni bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀. Ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín. Òun yóò máa yìn mí lógo, nítorí tí yóò gbà nínú ti èmi, yóò sì máa sọ fún yín. Ohun gbogbo tí Bàbá ní tèmi ni. Nítorí èyí ni mo ṣe wí pé òun yóò gbà nínú tèmi, yóò sì sọ fún yín. Nígbà díẹ̀ ẹ̀yin kì yóò sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀yin yóò sì rí mi, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Nítorí náà òmíràn nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń bá ara wọn sọ pé, kí ni èyí tí ó ń wí fún wa yìí? Nígbà díẹ̀ ẹ̀yin kì yóò sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀yin yóò sì rí mi, àti nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Nítorí náà wọ́n wí pé, kí ni èyí tí ó wí yìí? Nígbà díẹ̀, àwa kò mọ ohun tí ó wí. Jésù sá ti mọ̀ pé wọ́n ń fẹ́ láti bi òun léèrè. Ó sì wí fún wọn pé, ẹ̀yin ń bi ara yín léèrè ní ti èyí tí mo wí pé, nígbà díẹ̀ ẹ̀yin kì yóò sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀yin yóò sì rí mi. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ẹ̀yin yóò máa sọkún, ẹ ó sì máa pohùn réré ẹkún. Ṣùgbọ́n àwọn aráyé yóò máa yọ̀, inú yín yóò sì bàjẹ́, ṣùgbọ́n ìbìnújẹ́ yín ni yóò sì di ayọ̀. Nígbà tí obìnrin bá ń rọbí, á ní ìbìnújẹ́ nítorí tí wákàtí rẹ̀ dé. Ṣùgbọ́n nígbà tí ó bá ti bí ọmọ náà tán, òun kì í sì rántí ìrora náà mọ́ fún ayọ̀ nítorí a bí ènìyàn sí ayé. Nítorí náà ẹ̀yin ní ìbìnújẹ́ nísinsìnyí, ṣùgbọ́n èmi yóò tún rí yín, ọkàn yín yóò sì yọ̀, kò sì sí ẹni tí yóò gba ayọ̀ yín lọ́wọ́ yín. Àti ní ijọ́ náà ẹ̀yin kì yóò bi mí léèrè ohunkóhun. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ Bàbá ní orúkọ mi, òun yóò fi fún yín. Títí di ìsinsìnyí ẹ kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi. Ẹ béèrè, ẹ ó sì rí gbà, kí ayọ̀ yín kí ó lè kún. Nǹkan wọ̀nyí ni mo ti fi òwe sọ fún yín. Ṣùgbọ́n àkókò dé nígbà tí èmi kì yóò fi òwe bá yín sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n èmi yóò sọ ti Bàbá fún yín gbangba. Ní ọjọ́ náà ẹ̀yin yóò béèrè ní orúkọ mi. Èmi kò sì wí fún yín pé èmi yóò béèrè lọ́wọ́ Bàbá fún yín, nítorí tí Bàbá tìkára rẹ̀ fẹ́ràn yín, nítorí tí ẹ̀yin ti fẹ́ràn mi, ẹ sì ti gbàgbọ́ pé lọ́dọ̀ Ọlọ́run ni èmi ti jáde wá. Mo ti ọ̀dọ̀ Bàbá jáde wá, mo sì wá sí ayé. Ẹ̀wẹ̀, mo fi ayé sílẹ̀, mo sì ń lọ sọ́dọ̀ Bàbá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, wò ó, nígbà yìí ni ìwọ ń sọ̀rọ̀ gbangba, ìwọ kò sì sọ ohunkóhun ní òwe. Nígbà yìí ni àwa mọ̀ pé ìwọ mọ ohun gbogbo,
ìwọ kò sì ní kí a bi ọ́ léèrè. Nípa èyí ni àwa gbàgbọ́ pé lọ́dọ̀ Ọlọ́run ni ìwọ ti jáde wá. Jésù dá wọn lóhùn pé, ẹ̀yin gbàgbọ́ wàyí. Kíyèsí, wákàtí ń bọ̀, àní ó dé tán nísinsìnyí, tí a ó fọ́n yín káàkiri olúkúlùkù sí ilé rẹ̀. Ẹ ó sì fi èmi nìkan sílẹ̀, ṣùgbọ́n kì yóò sì ṣe èmi nìkan, nítorí Bàbá ń bẹ pẹ̀lú mi. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin yóò ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé.